àbẹ́ mọ̀ pé àwọn nǹkan kan wà tó yẹ pé kò ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ lọ títí. Nítorí náà bíbélì ò ní fi bẹ́ẹ̀ sọ lọ títí nípa wọn. Yẹn ni pé kò ń ṣe nǹkan tó ṣe pàtàkì fún ìgbàlá wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé bíbélì lè mẹ́nubà wọn ṣùgbọ́n kò ní sọ lọ títí nípa àwọn nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa àti à ń ṣe. Nínú ẹ̀kọ́ tó kọjá a ti bẹ̀rẹ̀ ìwé Lúùkù. A bẹ̀rẹ̀ láti inú ìwé Lúùkù orí kìíní. Nínú ẹ̀kọ́ yẹn a jẹ́ kí a mọ̀ wípé ìwé Lúùkù yìí ó jẹ́ ìwé tí a kọ sí arákùnrin kan tá à ń pe orúkọ rẹ̀ ní Tíófílù. Ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn ẹ̀kọ́ wà tó jẹ́ wípé a lè kọ́ nínú ẹ̀ torí pé ó ní í ṣe pẹ̀lú ẹni tá à ń pè ní Jésù Kristi. Ó ní í ṣe pẹ̀lú ìhìnrere Kristi. Lónìí a ó tẹ̀síwájú. A sì wà nínú ìwé Lúùkù yìí náà. Ìwé Lúùkù orí kìíní ẹ̀ náà la sì wà. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ ìkejìdínlógún títí di ẹsẹ̀ ogún. Ìyẹn láti ẹsẹ̀ 18 títí di ẹsẹ̀ 20. Ó sọ fún wa, ó ní pé Sakaraya sì wí fún áńgẹ́lì náà pé, àmì wo lèmi ó fi mọ èyí? Èmi sáà di àgbà àti Èlísábẹ́tì aya mi sì di arúgbó. Áńgẹ́lì náà sì dáhùn. Ó wí fún un pé, èmi ni Gabrieli tí máa ń dúró níwájú Ọlọ́run. Èmi lè rán láti sọ fún ọ àti láti mú ìhìn ayọ̀ wọ̀nyí fún ọ wá. Sì kíyèsí, ìwọ ó yádi, ìwọ kì yóò sì lè fọhùn títí ọjọ́ náà tí nǹkan wọ̀nyí yóò fi ṣẹ. Nítorí ìwọ kò gba ọ̀rọ̀ mi gbọ́ tí yóò ṣẹ lé àkókò wọn. Hallelujah. Ẹni tó bá máa ń ka ọ̀rọ̀ Ọlọ́run tó sì máa ń ṣàṣàrò lórí ẹ̀, ara nǹkan tó lè kọ̀yàn lóminú díẹ̀ nínú ìtàn yìí ó ní ìhà tí áńgẹ́lì tá a rán yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Gabrieli tó kọ sí ìbéèrè arákùnrin tá à ń pè ní Sakaraya. Fún àwa tó bá jẹ́ wípé a mọ ìtàn yìí dáadáa, ọ̀pọ̀lọpọ̀ tó bá ti máa ń lọ sínú ìjọ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, a ó rí i pé ìtàn tó jẹ́ wípé kì í ṣàjèjì sí wa ní ìtàn yìí jẹ́. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tó bá jẹ́ pé a mọ ìtàn yìí dáadáa, ẹ jẹ́ n sọ ọ̀rọ̀ díẹ̀ ráńpẹ́ nípa ẹ̀. Ọkùnrin tá à ń pè ní Sakaraya yìí àlùfáà ni. Ó sì ní ìyàwó tí orúkọ rẹ̀ ń jẹ́ Èlísábẹ́tì. Àwọn méjèèjì ti dàgbà, wọ́n ti darúgbó, ṣùgbọ́n wọn ò bímọ. Nítorí náà ni áńgẹ́lì yìí ó wá farahàn arákùnrin yìí láti sọ fún un. Ìyẹn ni pé ó wà nínú tẹ́ḿpìlì ńgbà yẹn, ó wá farahàn, ó sọ fún un nípa ìpinnu Ọlọ́run wípé Ọlọ́run ó fún un ní ọmọ náà. Gbàtà bá kàtà yẹn síwájú, ọmọ náà ni Jòhánù onítẹ̀bọmi. Jòhánù ẹni tó ń ṣe baptísímù fún Jésù ní odò Jọ́dánì. Ó ní ẹni tó yẹ pé a ṣe ìlérí ìbí rẹ̀ fún àwọn òbí rẹ̀ níbi báyìí. Ṣùgbọ́n nǹkan tó yẹ pé ó lè kọ̀yàn lóminú nínú ìtàn yìí ó ní pé ẹ rí i pé ńgbà tá a bá kà síwájú a tún rí pàápàá jùlọ nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a tún rí wípé áńgẹ́lì kan náà kò ń ṣe Sakaraya nìkan ló farahàn, ó farahàn Màríà náà, ẹni tó jẹ́ ìyá Jésù. Nǹkan kan náà ló sì sọ fún Màríà. Ṣùgbọ́n tó wà tó bá dọ̀la a ó ṣàlàyé yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ á dúró lórí ọ̀rọ̀ Sakaraya yìí náà. Ṣé mọ̀ wípé áńgẹ́lì tí ó farahàn Sakaraya yìí orúkọ rẹ̀ ní Gabrieli? Wọ́n ì sábà dárúkọ áńgẹ́lì lọ títí nínú Bíbélì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tẹ́ ẹ bá wo Bíbélì yín dáadáa, ẹ rí i pé áńgẹ́lì méjì péré ni wọ́n dárúkọ wọn nínú Bíbélì. Òun náà ni Gabrieli àti Michael. Tẹ́ ẹ bá tún rí oríṣiríṣi àwọn orúkọ àwọn áńgẹ́lì bíi Ráfẹ́lì bí gbogbo àwọn yẹn ò sí nínú Bíbélì. Nítorí náà wọn kì í sorúkọ Bíbélì. Àti wípé tá bá wo inú Bíbélì wa dáadáa, ọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì tàbí ẹ̀kọ́ nípa àwọn áńgẹ́lì kò fi bẹ́ẹ̀ jẹyọ lọ títí nínú májẹ̀mú titun, pàápàá jùlọ nínú ẹ̀kọ́ àwọn àpòstélì. Eléyìí ni wípé kì í ṣe nǹkan kan tó jẹ́ wípé Jésù Kristi
ó dá ẹ̀kọ́ lé lórí tàbí tó jẹ́ wípé ó jẹ́ ẹ̀kọ́ tó ṣe pàtàkì tó jẹ́ ìpìlẹ̀ ẹ̀kọ́ nínú ìgbàgbọ́ tó jẹ́ pé àwọn àpọ́stélì tó jẹ́ wípé àwọn wá dájú lé pé àwọn ó máa kọ́ àwọn èèyàn nípa àwọn áńgẹ́lì tàbí wọ́n máa pe orúkọ àwọn áńgẹ́lì tàbí wọ́n máa gbàdúrà sí àwọn áńgẹ́lì tàbí wọ́n ó máa gbàdúrà sí àwọn áńgẹ́lì tàbí ní orúkọ àwọn áńgẹ́lì rárá. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé àrí tó jẹyọ nínú àwọn ẹ̀kọ́ wọn. Ṣùgbọ́n ní abẹ́ májẹ̀mú láéláé kì í ṣe nǹkan àjèjì. Lábẹ́ májẹ̀mú láéláé a ó rí wípé ọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì ó pọ̀ dáadáa. Láti Genesis orí 3 láti ẹ̀ ti bẹ̀rẹ̀ sí rí wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí jẹyọ, pàápàá jùlọ àwọn tá ń pè ní àwọn kérúbù. A ó rí pé àwọn ni Ọlọ́run ló fi sọ ọgbà yẹn lẹ́yìn ẹ̀ṣẹ̀ Ádámù àti Éfà. Àwọn ló fi síbẹ̀ pé kí wọ́n máa sọ ọgbà yẹn. Nítorí náà láti bẹ̀rẹ̀ láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí jẹyọ. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí mo fẹ́ ká mọ̀ nípa àwọn áńgẹ́lì. Ìdí ẹ̀ tí mo fẹ́ ká mọ̀ àwọn nǹkan yẹn nípa àwọn áńgẹ́lì ò ní wípé tí a bá ń ka Bíbélì wa pàápàá jùlọ májẹ̀mú láéláé yóò ráàyè yé wa tá a bá rí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tó sì jẹ́ nǹkan kàyéfì. A ó sì ní àǹfààní náà gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti lè rí pé a dá àwọn ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń béèrè lọ́wọ́ wa nípa nǹkan tí Ọlọ́run ṣe. Ẹ jẹ́ ká àwọn bíi gbólóhùn mélòó kan nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí nínú ẹ̀ láti mú gbogbo ẹ̀kọ́ tá à ń ṣe. Ó sì ṣe pàtàkì fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan láti rí wípé a ní ìwé yìí lọ́wọ́ ká lè tẹ̀lé àwọn ẹ̀kọ́ tí à ń ṣe dáadáa àti káwa náà ká lè kọ́ àwọn ẹ̀kọ́ kan tó jẹ́ wípé a fẹ́ farabalẹ̀ kọ́ nígbà tá a bá wà nílé wa láti rí pé a ka àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé a ti ṣàlàyé wọn sínú ìwé yìí. Ẹ jẹ́ ká láti inú ìwé yẹn a sọ pé tí a bá ń ka inú Bíbélì kì í ṣe àwa ènìyàn nìkan ni à ń ka ìtàn nípa wọn. Àwọn ẹ̀dá kan wà tá à ń pè ní áńgẹ́lì. Àwọn wọ̀nyí ni ẹ̀mí tó ń ṣiṣẹ́ ìdúró níwájú Olúwa Ọlọ́run. Lóòótọ́ Bíbélì kò fi bẹ́ẹ̀ sọ púpọ̀ nípa wọn nítorí wípé Bíbélì sọ nípa ohun tí Ọlọ́run fẹ́ ká mọ̀. Àbẹ́ mọ̀ pé àwọn nǹkan kan wà tó yẹ pé kò ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ lọ títí. Nítorí náà Bíbélì ò ní fi bẹ́ẹ̀ sọ lọ títí nípa wọn. Yẹn ni wípé kò ń ṣe nǹkan tó ṣe pàtàkì fún ìgbàlá wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Bíbélì lè mẹ́nubà wọn ṣùgbọ́n kò ní sọ lọ títí nípa àwọn nǹkan tá à ń sọ nìyẹn. A wá sọ pé fún àpẹẹrẹ nínú ìtàn ìbí Jòhánù láti ọ̀dọ̀ àwọn òbí rẹ̀, èyí ni Sakaraya àti Elizabeth, a rí ìhùwàsí àwọn áńgẹ́lì níbẹ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé tí áńgẹ́lì Ọlọ́run tó bá wá jẹ́ iṣẹ́ kan pàtó tí Ọlọ́run rán, a lè rò wípé bóyá gbogbo nǹkan tí áńgẹ́lì bá ti ṣe yẹn ó bá ìfẹ́ Ọlọ́run mu. Rárá, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá jẹ́ wípé ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ènìyàn bọ́lọ́run ṣe dá àwa ènìyàn, ẹni tó lè yàn ènìyàn ni wá. Ìyẹn ni pé alágbára láti yàn, alágbára láti ṣe rere, a sì lágbára láti ṣe ibi. Lóòótọ́ ẹ̀mí ni àwọn áńgẹ́lì gẹ́gẹ́ bí ìwé Hébérù orí 1 ṣe sọ fún wa. Ṣùgbọ́n àwọn áńgẹ́lì ní àǹfààní táwa náà ní nípa wípé wọ́n lè yan nǹkan tí wọ́n ó ṣe. Tó bá jẹ́ pé wọn ò lè yan nǹkan tí wọ́n ó ṣe ni Lúsíférì ò ní di Sátánì. Tó yẹ pé bóyá àwọn áńgẹ́lì kan dàbí àwọn ẹranko, àwọn ewúrẹ́, àwọn àgùntàn, sẹ́yìn pa wọn yẹn bí ìgbà pé Ọlọ́run ti yan nǹkan tí wọ́n ó ṣe mọ́ wọn ni. Tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n lè ṣe náà Ọlọ́run ti dá sínú ìṣẹ̀dá wọn wípé wọ́n ó sùn, wọ́n ó jẹun, wọ́n ó ké, wọ́n ó ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tọ́lọ́run ti dá sínú ìṣẹ̀dá wọn ni wọ́n ń ronú láti lè sọ wípé àwọn fẹ́ yan rere tàbí àwọn fẹ́ yan ibi. Gbogbo àwọn ẹranko lórí bẹ́ẹ̀. Ìdí ẹ̀ tí èèyàn fi yàtọ̀ sí ẹranko nìyẹn. Ṣùgbọ́n fún àwọn áńgẹ́lì, àwọn ẹ̀dá tá à ń pè ní áńgẹ́lì náà, Ọlọ́run fún wọn ní agbára láti yan èyí tí wọ́n ó fẹ́. Torí pé gẹ́gẹ́ bí mo sọ, tọ́lọ́run ò bá fún wọn lágbára láti yan èyí tí wọ́n ó ṣe, Lúsíférì ò ní di Sátánì. Nítorí pé ó lè yàn ni. Nítorí náà nínú ìtàn tiẹ̀ a ti rí i pé áńgẹ́lì lè yàn. Nípa bẹ́ẹ̀ a lè ní àwọn òye nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú áńgẹ́lì, tó ráńgẹ́lì ló náà tẹ́lẹ̀. A jẹ́ pé áńgẹ́lì lè yan nǹkan tí ó ṣe nìyẹn. Tó bá jẹ́ pé áńgẹ́lì lè yan nǹkan tí ó ṣe, tọ́lọ́run bá ránṣẹ́, ó lè ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé
tó bá ṣe Ọlọ́run ló wà ń bẹ̀ fúnra ẹ̀ ó lè yàtọ̀ sí nǹkan tọ́lọ́run ó ṣe. Bó la ṣe mọ̀ ẹjá tó fi nǹkan tí mò ń sọ yìí mo rò pé ó lè ṣàjèjì sí ọ̀pọ̀lọpọ̀ wa, nítorí náà ẹjá tó fi ìdí ẹ̀ múlẹ̀. Ẹjá lọ wo nǹkan tọ́lọ́run sọ fún Mósè nípa áńgẹ́lì tí ó jẹ́ wípé yóò máa tẹ̀lé wọn lọ bí wọ́n ṣe ń lọ ilẹ̀ ìlérí. Ẹjá wo ìwé Exodus orí ìkẹtàlélógún, yẹn ní orí 23. Exodus orí 23 màá kà láti ẹsẹ̀ 20. Ó ní kíyèsí èmi rán áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà àti láti mú ọ dé ibi tí mo ti pèsè sílẹ̀. Kíyèsí ara lọ́dọ̀ rẹ̀ kí o sì gba ohùn rẹ̀ gbọ́. Má ṣe bí i nínú, nítorí tí kì yóò dárí ìrékọjá yín jì yín. Ó ní wípé tó o bá bí i nínú yóò ṣe kí ni o? Kò ní dárí ìrékọjá yín jì yín o. Ìyẹn ni pé Ọlọ́run mọ̀ nípa ìhùwàsí áńgẹ́lì tó ń rán síwájú wọn yẹn. Ọlọ́run wá ń sọ fún un pé mo ti ń kìlọ̀ fún ẹ o, kó tó di pé áńgẹ́lì yẹn tẹ̀síwájú láti máa tọ́ yín sọ́nà lọ. Áńgẹ́lì yìí ìhùwàsí rẹ̀ lélẹ̀ bó ń ṣe máa ń hùwà lélẹ̀ ń tiẹ̀ o. Bó ṣe máa ń hùwà ni wípé tẹ́ ẹ bá ṣẹ̀ kò ní dáríjì yín o. Nítorí náà tó bá yẹ pé áńgẹ́lì kọ̀ọ̀kan ò ní irú ìhùwàsí wọn, bó lọ́lọ́run ó sì máa sọ fún Mósè bẹ́ẹ̀. A jẹ́ pé áńgẹ́lì kọ̀ọ̀kan wọ́n ní ìhùwàsí tí wọ́n nìyẹn. Wọ́n ní ìhùwàsí tí wọ́n ń hù. Ìdí ẹ̀ nìyẹn tọ́lọ́run fi ń sọ bẹ́ẹ̀. Nítorí náà kí ló mú wa lọ lé? Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ Elizabeth àti Sakaraya ló mú wa dé ilé, nítorí pé áńgẹ́lì tá à ń pè ní Gabriel yìí ó wá sọ́dọ̀ wọn. Nígbà tí ó sì sọ fún Sakaraya nípa nǹkan tọ́lọ́run pinnu, tọ́lọ́run ṣèlérí wípé òun ó ṣe fún un, kí ló ṣẹlẹ̀? Ó ní wípé Sakaraya ò gbàgbọ́. Kì í ṣe pé Sakaraya sọ fún un wípé bó o ṣe sọ yìí mi ò gba nǹkan tó sọ gbọ́ o, rárá. Ìbéèrè Sakaraya ló fi hàn wípé kò gbàgbọ́. Kí ni ìbéèrè Sakaraya? Ẹ já wo ẹsẹ̀ 18 ìwé Lúùkù orí 1, ìyẹn ẹsẹ̀ 18. Ó ní pé Sakaraya sì wí fún áńgẹ́lì náà pé àmì wo lè èmi ó fi mọ èyí? Èmi sáà di àgbà àti Elizabeth aya mi sì ń di arúgbó. Kò ń ṣe gbogbo ìbéèrè ló máa ń fi àgbàgbọ́ hàn o, rárá. Àwọn ìgbà míì wà tó jẹ́ wípé ẹ rí i pé láàrin àwọn ọmọlẹ́yìn Jésù àti Jésù ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń béèrè ìbéèrè lọ́wọ́ Jésù tó sì jẹ́ pé Jésù ó dá wọn lóhùn. A sì rí àwọn tó yẹ pé wọ́n wà lóde tó yẹ pé wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ Jésù tí Jésù ò dá wọn lóhùn, tàbí bóyá irú ìdáhùn tó fún wọn gan òun náà tó ń fi ìbéèrè dáhùn ní, tàbí kó yẹ pé bí ìdáhùn ni, nítorí ipò tí ọkàn wọn wà láti nínú ìbéèrè yẹn. Nítorí náà ìbéèrè yàtọ̀ síra wọn. Ìbéèrè míì wà tó jẹ́ pé onígbàgbọ́ ò yẹ kó dáhùn, tó sì jẹ́ pé ìbéèrè nípa ìgbàgbọ́ wa ni, nítorí pé èrò ọkàn àwọn tí wọ́n ń béèrè ìbéèrè yẹn tàbí ìdí tí wọ́n fi ń béèrè. Ìgbà míì wà tó jẹ́ pé ìdí ẹ̀ tí wọ́n fi ń béèrè ó ní láti lè fi hàn wípé irọ́ ni ìgbàgbọ́ yín, àní wípé orí yín ò pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé irú àwọn ìbéèrè bẹ́ẹ̀ ni. Irú àwọn ìbéèrè bẹ́ẹ̀ a nílò láti dáhùn àwọn ìbéèrè bẹ́ẹ̀. Nítorí náà oríṣiríṣi àwọn èrò ọkàn ni ìbéèrè lè fi hàn. Ṣùgbọ́n ìbéèrè ẹni tá à ń pè ní Sakaraya yìí, nǹkan tó fi hàn, nǹkan tí ìbéèrè rẹ̀ fi hàn ó ní àìgbàgbọ́. Bó ló ṣe fa ìgbàgbọ́ hàn? Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀ máa tún ṣàlàyé síwájú nípa ìdí ẹ̀ tó fi àìgbàgbọ́ hàn. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé ìbéèrè rẹ̀ fi àìgbàgbọ́ hàn. A ó rí pé nínú nǹkan tí áńgẹ́lì yẹn sọ, ó ní áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún un pé èmi ni Gabriel tí máa ń dúró níwájú Ọlọ́run, èmi lè rán láti sọ fún ọ àti láti mú ìyìn ayọ̀ wọ̀nyí wá fún ọ. Sì kíyèsí ìwọ ó yádi, ìwọ kì yóò sì lè fọhùn títí ọjọ́ náà tí nǹkan wọ̀nyí yóò fi ṣẹ, nítorí ìwọ kò gba ọ̀rọ̀ mi gbọ́. Ìbéèrè yẹn ló fi hàn fún áńgẹ́lì yẹn wípé kò gba ọ̀rọ̀ áńgẹ́lì yẹn gbọ́. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n padà sínú abala táǹkà yẹn ó ní pé mo fẹ́ ká mọ̀ wípé nǹkan tí áńgẹ́lì yẹn ṣe nípa wípé ó jẹ́ kí Sakaraya ya odi, kò ń ṣe dandan ká fojú wípé ìfẹ́ Ọlọ́run ni ká fi wò. Sẹ́yìn pé ẹlòmíràn sọ pé ṣùgbọ́n áńgẹ́lì Ọlọ́run ni, Ọlọ́run áńgẹ́lì sí, áńgẹ́lì sì lo agbára Ọlọ́run láti rí wípé Sakaraya ya odi. Ṣùgbọ́n ẹ wo àwọn gbogbo àlàyé tí mo ti ṣe ṣáájú nípa wípé mo fi hàn wá wípé àwọn áńgẹ́lì lè ṣèpinnu nípa nǹkan tán fẹ́ ṣe.
ní èdè Gẹ̀ẹ́sì á sọ pé ó lè decide, wọ́n lè decide nǹkan tán fẹ́ ṣe. A ó sì rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú májẹ̀mú láéláé gan tó yẹ pé gbà míì wà tá a bá kà á tá a bá rò pọ̀ Ọlọ́run nígbà míì wà tó ipa áńgẹ́lì ni. Nítorí náà áńgẹ́lì lè ṣèpinnu pé báyìí la fẹ́ ṣe tí wọ́n sì ṣe. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá tún di inú ẹ̀kọ́ tó ń bọ̀, mo fẹ́ ṣàlàyé síwájú sí i torí pé mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò áńgẹ́lì yìí nígbà tó lọ bá Màríà, torí pé nǹkan kan náà ló lọ sọ fún Màríà nígbà tí ó lọ bá Màríà, ṣùgbọ́n mi ò ní sọ̀rọ̀ púpọ̀ jùlọ nípa yẹn lónìí. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín. Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí 0903750